Àṣàkẹ́ àró jẹ́ wọn abọ́ rẹ̀ ní àwọn bàbá àtọ́bí ọlọ́mọ ẹbí wọ́n lọ́mọ wọn ní alárùrù ìwọ lọ́mọ olóró ó jẹ́ ọmọ alárùrù mo ní wọn lọ́mọ ṣàkìtì wọ́n ìwọ lọ́mọ làṣà ọmọ gbàlọ́ ìwọ náà lọ́mọ òpẹ̀tù ìjẹ́rù níbi wọ́n ti ń jẹ ká kí wọ́n tó mú kan yangan lé ìfẹ́ olúwa o ẹbí wọn lọ́mọ wọn lọ́gbọ̀mọ̀ ṣáàjírẹ́tẹ́ níbi wọ́n ti ń jẹ ká kí wọ́n tó mú kan yangan lé Ògbómọ̀ṣọ́ máa fi gbòjà bí èṣù ọ̀dàrà ìlú tóbi títí o Àṣàkẹ́ mo lógun òjàjàjà rí kókó wọn l'Ògbómọ̀ṣọ́ ajílété bàbá tóbi ọlọ́mọ aya bàbá Túndé òkú ọdún òkú yèédún o ìfẹ́ olúwa o mo ní bó ti ń ṣe náà ni o sì máa ṣe lọ àní bó ti ń ṣe dandan náà ni o sì máa ṣe lọ àrídùnnú ló jẹ́ o ọmọ olóró òde Àṣàkẹ́ o àrídùnnú ló jẹ́ mo lóò ní dàrí sunkún gbogbo ohun tí ń wọ̀ ọ́nú òní padà wá pa ọ́ lẹ́kún lọ́lá ọba mi Èdùmàrè àgbà lọ́mọ tí ń dà yìí o Àṣàkẹ́ o àgbà ló dà yìí mo lọ́lọ́hún mọ̀jẹ̀ ó dàgbà àyà àwọn ọmọ tó bí mo lọ́lọ́dùmarè ò ní fi wọ́n pa ọ́ lẹ́kún gbogbo ohun tí ń dùn ọ́ ní òní padà wá pa ọ́ lẹ́kún ìgbà rẹ tí ń dùn yìí mo lọ́lọ́hún ọba ò ní jẹ́ òtán ọdọọdún làárọ̀ mo bì lórí àtẹ ọdọọdún lọ́mọ yọ bí ọjọ́ gíga là ń gbọ́jọ́ o Àṣàkẹ́ o ọmọ ọ̀gá ni o nírẹ̀yìn láíláí o nírẹ̀lẹ̀ láíláí happy birthday to you o ìfẹ́ olúwa ọmọ olóró òde aya bàbá Túndé may you live long and prosper gbogbo ohun tí ń dùn ọ́nú láyé yóò túbọ̀ máa dùn ọ́nú ní sí o níròhún gbé sọnù láyé bí ó ṣe bí ọmọ mo ní bó ti wù kó o pẹ́ láyé tó o ní fọwọ́ gbọ́mọ sí o ní rárìn fẹsẹ̀ sí láyé o ní ṣòfò dànù mo ló ní rárìn rà ìfẹ́ olúwa o mo ní tó bá di wọ́n yá mọ́dún o ìwòye àmọ́dún tówó tọmọ wọ̀ nínú ilé rẹ̀ gíga ló sì mọ́ ọ̀gá ni mo lọ́dún ayọ̀ ọdún rẹ ọdún ìdùnnú ọdún àlàáfíà ló mọ̀ káwọn ṣe lágbára dání mọ́ gbàgbé ẹni dúdú yẹmí lè ní jẹ́ èmi wọ́n ń pè lọ́wọ́ lóhùn ogún ọdún òkú yèédún Àṣàkẹ́ ọmọ Ológbòmọ̀ṣọ́ ajílété àfìgbòjà bí èṣù ọ̀dàrà.